Wọ́n pọ̀ wọlé ní ìsìn kọ́lọ̀ ìjọyọ̀. Assalamu alaikum, ẹ káàsán o. Wa alaikum salam rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́ ẹ bá mi dárúkọ yín fún àǹfààní àwọn tó ń wò wá nílé. Kí lorúkọ yín mà? Okay, orúkọ mi ni Babatunde MONSURAH ADEOLA. Ṣẹ̀gbọ́n yẹn wọ́n ní orúkọ wọn ni Babatunde Ìyáàfin ẹja fi Ìyáàfin sí àbí ẹja fi Ìyáàfin sí. Ìyáàfin Babatunde MONSURAH Babatunde ADEOLA lorúkọ wọn. So ẹ jọ̀ọ́ kí ni a fẹ́ jọ sọ lórí ètò wa lónìí? Mi ìfẹ́ wà too forward, mi ìfẹ́ bẹ́ síwájú. Topic tí mo ní níbí báyìí tẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni mà. Ó ní what divorce lead a woman to. Okay. Tí mo bá rí kà dáadáa. Ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ náà nìyẹn? Ẹ má bínú, èkó ni ẹbí tó bá náà sọ No, ẹ mọ̀ topic tẹ́ fún mi nìyẹn. Bẹ́ẹ̀ni A mà. what divorce lead a woman to. Ó ní topic tí mo rí tẹ́ fún mi. Bẹ́ẹ̀ni mà. All right, ma'am. So mi ò mọ̀ bóyá ẹ sì fẹ́ dúró kí àwọn èèyàn ó wọlé sí àbí ká bẹ̀rẹ̀ ètò báyẹn. Ẹ já bèrè ètò wa bá wa lẹ́nu ẹ̀. Okay. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó jẹ́ kí a ṣì wà ní orílẹ̀ alàyè ní dédé àsìkò yìí. Kí Ọlọ́run ọba yẹn kó túbọ̀ máa dá wa sí lórí dáadáa jù báyìí lọ. Àmín, àmín. Yeah. Àkọ́kọ́ ohun tí mo fẹ́ kí a mọ̀ ni pé ohun tí wọ́n ń pè ní ìkọra ẹni sílẹ̀, èyí táwọn òyìnbó máa ń pè ní divorce. Bí àwùjọ wa ṣe rí gẹ́gẹ́ bí ohun tí ojú ò gbọdọ̀ rí, tí èyí tó sì ń fa ìpalára, kì í ṣe tara gan ìpalá ẹ̀mí. Let me use ìpalá ẹ̀mí because emotional trauma ni fún púpọ̀ nínú obìnrin míì tí ò yọ kúrò ń bẹ̀ títí ayérayé. A kọ́kọ́ ní láti mọ̀ wípé divorce ò ń ṣe orí burúkú. Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ sí pé kò túmọ̀ sí pé ayé ẹni yẹn ti bàjẹ́. Kò túmọ̀ sí pé ẹni yẹn ò lè jẹ́ ohunkóhun tó bá fẹ́ jẹ́ mọ́. Kódà àtọkùnrin àti obìnrin tí àjọṣe papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó ò bá wáyé láàrin wọn mọ́, ìyẹn ò túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀tá. Ṣùgbọ́n kí ló dé tí according to the topic tẹ́ fún mi pé tí divorce tí ìkọra ẹni sílẹ̀ tó ń jẹ́ kí púpọ̀ nù obìnrin tó ń lead wọn sí. N tó kọ́kọ́ lead obìnrin sí jù léyìí tó jẹ́ pé ohun gan ló ń pa obìnrin kú jù, ṣùgbọ́n táwọn èèyàn rò pé ìkọra ẹni sílẹ̀ gan ló ń pa wọ́n kú jù ni pé àìlèdádúró lẹ́sẹ̀ ara wa. Àìlèdádúró. A ti ṣe lot of àwọn obìnrin ti get through sí mi tí ó sì jẹ́ wípé púpọ̀ ìbẹ̀rù tí ó ń ṣe wọ́n láti move on ohun gangan ni pé àwọn ò rí owó tìbẹnu mọ́ àti tọ́ ara wọn àti tọ́ àwọn ọmọ wọn ó ti di ogun débi pé depression ti wá setting fún wọn. Wọ́n ti wá ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí ò lè bá ẹgbẹ́ pé mọ́ láwùjọ. Èyí gangan ni ogun tó ń ja púpọ̀ nù àwa obìnrin jù tí ìkọ̀sílẹ̀ bá ti wáyé láàrin tọkọtaya. Kí ló wá fà á tó fi jẹ́ pé obìnrin ni kinní yìí ń ṣẹlẹ̀ sí jù tí ìkọra ẹni sílẹ̀ bá wáyé láàrin ọkọ àti ìyàwó? Àkọ́kọ́ àti kọ́kọ́ mọ̀ pé kò ń ṣe orí burúkú. Lóòótọ́ Ọlọ́run ọba wa kò dùnnú sí, ṣùgbọ́n kò ń ṣẹ̀ṣẹ̀. Ìyẹn ò ṣe ìròyìn tuntun mọ́. Ṣùgbọ́n tí àwọn ọkùnrin bá ríra wọn mú tí wọ́n dẹ̀ move on, kí ló ń fà á tó fi jẹ́ pé obìnrin tá a mọ̀ tó dáńtọ́ tẹ́lẹ̀, tó di akíkanjú tẹ́lẹ̀, tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀,
tó jẹ́ ẹni tó jẹ́ pé àwùjọ ò lè fọwọ́ rọ́ dà sẹ́yìn tẹ́lẹ̀. Kí ló fà á tó fi wá jẹ́ pé ó ti wá di pé àwùjọ wa ń bù ú kù, òun náà ń bu rẹ̀ kù. Torí wípé ní àwùjọ tá a wà yìí, wọ́n stigmatization yẹn ó complex gan. Mi ì mọ bí mo ṣe lè pe stigmatization yẹn like àléébù. Àléébù yẹn ó ṣe nǹkan tó ṣe ribiribi ní àwùjọ wa yìí. Tí ìkọrẹnisílẹ̀ bá wáyé láàrin tọkọláya, ẹ mọ̀ pé àwa méjèèjì ọkọ àti ìyàwó náà ni yóò ní ẹ̀bi, yóò ní àre. Bọ́kọ bá ṣe lẹ́bi náà ni yóò láre, bí ìyàwó náà bá ṣe lẹ́bi bẹ́ẹ̀ náà ni yóò láre. But kí ló fà á tó fi wá jẹ́ pé àwùjọ yìí orí obìnrin ni wọ́n ń rù lé lórí jù? Obìnrin ló kódà tí wọn ò bá tí ì gbọ́ ẹjọ́ gan, tóbìnrin bá ti ń lọ níta tán bá ṣàti gbọ́ pé ókè o, ó ti wà nílé ọkọ tẹ́lẹ̀, o kò sí nílé ọkọ mọ́, wọn ò fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, àwùjọ wa ò fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ tóbìnrin yẹn ò fi sí nílé ọkọ mọ́. Ṣọ́kùnrin yẹn ló ṣe tí ò dáa ni àbóbìnrin yẹn ló ṣe tí ò dáa? Àwùjọ wa wọ́n á kàn conclude náà ni pé obìnrin yẹn o náà ni ò dáa o. Tó fi wá jẹ́ pé orúkọ pé wọ́n àìsèse tí ò fi lílé ọkọ gbé. Tó fi wá di wípé kódà àwọn ọmọ rẹ̀ gan ń bá jẹ́ nínú àwọn orúkọ yìí. Ṣó yé yín báyẹn? Púpọ̀ nù àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti rán púpọ̀ nù àwọn obìnrin lọ sí ọ̀run àrèmábọ̀. Látara pé ìmíì ti fìbànújẹ́ gbé nǹkan jẹ, ìmíì ti ronú kú, ó ti rí i pé ṣóun lè jẹ́ ìtẹ́wọ́gbà mọ́ láwùjọ, ṣóun tiẹ̀ lè rí ọkùnrin kankan tí ó tiẹ̀ dánu kàn òun mọ́. Ohun tó yẹ kí àwa obìnrin bira wa léèrè ni pé ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí ò ń ṣẹlẹ̀ sáwọn ọkùnrin náà. Kí ló dé tí àwùjọ ò bẹnu àtẹ́ lu ọkùnrin? Kódà aláwọn ọkùnrin tó jẹ́ pé ọmọ 10 ìyá 10 ni wọ́n. Ṣùgbọ́n tí irú èyí bá ṣẹlẹ̀ sí obìnrin, àwa obìnrin máa ti sọra wa di pé a máa wà withdrawn easily emotionally. Kí ló fà á tó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwa náà ni a need láti kíyèsí ara wa, torí wípé àwùjọ ò ní yé ṣe tiẹ̀ o. The society will not stop stigmatizing us. I think we should could mix for the benefit of those that might not understand Yoruba very well. Exactly. Do you understand? The society will definitely stigmatize us. But ṣé mọ̀, Yorùbá máa ń pòwe kan pé okùn ikùn kó nú ọmọ mọ́nú. Regardless of how the society feel or what they feel about you, you should be determined of what you want to be, because you shouldn't live your life for society. How they feel, they will talk anyway. I've gotten a lot of messages and calls from several sisters that àwọn fẹ́ remarry, ẹ̀rù ń bà àwọn torí pé àwọn ò mọ ohun tí ayé máa wí. Ẹ jọ̀ọ́, kí ni ayé fẹ́ wí látara wípé ìwọ àtèèyàn kan jọjọ fẹ́ra rí, jọjọ fẹ́ra mọ́, ó wá rí ẹlòmíì tó wù ẹ́ láti tún fẹ́. Níwọ̀nba ìgbà tó jẹ́ pé ìkọrẹnisílẹ̀ ti wáyé láàrin yín, kò dẹ̀ ń ṣe pé nígbà tó sì wà lábẹ́ ọkùnrin kìíní ló tún fẹ́ lọ fi ọkùnrin míì. Ìgbà láyè wà fún ọkùnrin láti gbé obìnrin kan sílé kó fẹ́ obìnrin míì, kó tún fẹ́ obìnrin kẹta, kó tún fẹ́ obìnrin kẹrin. Irú agbára yẹn ńlá wa ò ní gẹ́gẹ́ bí obìnrin. But tí ìkọrẹni bá wà láàrin ọkọ àti ìyàwó, tó bá ti mo mọ̀ pé program yìí mi rò pé fún titi Muslim nìkan ni, I think it's a general program. But gẹ́gẹ́ bí ti Islam, tí obìnrin bá ti parí either period ẹ̀, tó o bá dẹ̀ mọ̀ pé ọgbẹ́ ọkàn yìí tó ṣẹlẹ̀ sí ọ lálákọ̀ọ́kọ́ o ti heal from it, like your healing process, you are done, you are sure that you are healed, you are free to move on.
people will talk anyway. They might even say that abotin ọkùnrin yẹn lálẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. They will talk. Mind you, these people that will talk, if you later die, àwọn náà máa kọ́kọ́ péjọ ní ojú orórì rẹ láti sin ọ. So when you are too much or too bothered about what will people say, my dear sister, you are killing yourself and you will eventually die. Fine, ikú tí ó pa oníkálukú Ọlọ́run ọba ti mọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn nǹkan kan wà tó tún ń ṣẹlẹ̀. Stigmatization láti sọ̀rọ̀ nípa. Empowerment. Àwa obìnrin a máa ń dúró púpọ̀ kí a gbọ́ púpọ̀ òjò ká tó daminú agbada nù. Ṣé Yorùbá yìí yé mi àti yín? Bẹ́ẹ̀ni. You don't need to wait for trials to strike you before you should always be ready. Mi ò ní ká máa ready fún aburú kó ṣẹlẹ̀ sínú ayé wa o. But gbogbo wa yìí, including èmi yìí náà ni ó bá wí. Because a ní ọmọ tá fẹ́ fún ní ẹ̀kọ́, a ní àwọn ọmọ tá fẹ́ jẹ́ kí wọ́n wò wá ní àwòkọ́ṣe. Ṣé irú ìgbésí ayé tí mò ń gbé yìí, ṣé ìwọ tó jẹ́ obìnrin, pàápàá jùlọ ìwọ tó jẹ́ ìyá, ṣé o lè fọwọ́ sọ̀yà pé mo fẹ́ kọ́mọ mi rí mi gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? A kàn ń sọ pé àwọn ọkùnrin humiliate wa ni. Àwa gangan à ń tẹ ojú ara wa mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni. You are the type that you have to wait for a man to come to give you 50 kobo. I once lived that life. So, ẹ má jẹ́ kí n sọ pé bí mo ṣe lè put ọ̀rọ̀ yẹn, gbogbo wa ni ó ṣẹ̀wó mọ́ nídìí, ó ṣẹ̀wó mímí náà lára rí. You don't need to leave or wait for a man to come. You should add value to yourself. Men don't like redundant women. Men don't like a woman that is not courageous. Ọkùnrin náà fẹ́ obìnrin tó gbangba sùn lọ́yẹ́. Ṣé ẹni yóò ṣẹ̀yìn mi? Ṣùgbọ́n African mentality, or let me say that àwa gangan apart from pé àwọn ọkùnrin máa ń fẹ́ zero wa, àwa gangan púpọ̀ náà àwa obìnrin a ti rí marriage as rescue for poverty. Ìpè tí n bá kúkú ti wọnú ẹ̀ yóò mọ̀ fún mi lóúnjẹ, yóò sanwó ilé, yóò dáṣọ sí mi lọ́rùn. Then you are only looking for an avenue to survive. It is not a marriage. There are so many of us tó jẹ́ pé marriage wa avenue to survive ni fún wa. Because the moment tí ọkùnrin yẹn bá ti yáwọ́, àbí táwa náà bá yáwọ́, because kì í ṣọkùnrin nìkan ló ń yáwọ́. Àwa kọ́lé apá kan kádàpá kan sí ní bíbá. Bó ṣe ń bẹ ní líǹkì bẹ́ẹ̀ ló ń bẹ ní gbàǹjà. Ẹ jẹ́ hold on, mo fẹ́ pick call ọkọ mi. Ẹgbẹ́ kan. Màá pè yín padà, mò ń ṣe nǹkan lọ́wọ́, màá pè yín padà, mo wà ní live video. Tí má ti ṣe tán màá pè yín, ṣe gbọ́. Alright, ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín mà. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwa kọ́lé apá kan kádàpá kan rí sí ń bíbá. I am not a feminist. I am a form of abuse in whichever way it comes, or anything tó bá máa mú ìjẹ́ èèyàn ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Kì bá jẹ́ láti ọkùnrin ló ń ní ìrẹ̀wẹ̀sì ọkàn látara tó obìnrin ṣe fún ni, tàbí obìnrin ló ń ní ìrẹ̀wẹ̀sì ọkàn látara tí ọkùnrin ṣe fún. Ṣé ọ̀rọ̀ mi ń yé wa dáadáa? Bẹ́ẹ̀ni. Tá bá wo àwùjọ wa yìí dáadáa, tí àwa nígbà tá a wà ní kékeré tá bá ti ń gbìyànjú àbá ń prepare láti lọ lé ọkọ, gbogbo ohun tí a ti ní ní ọpọlọ wa ni pé ọkọ wa o, oní ó ṣètò oúnjẹ wa o, aṣọ tá a wọ̀ o, ilé tá a gbé o, kìnnìkan, ntọ́mọ ó jẹ, tọ́mọ ó mọ̀.
fine tá bá wo ìwé mímọ́ méjèèjì mi mọ̀ púpọ̀ nípa bíbélì torí mi ò ń ṣe ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tá máa ń gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tọ́jọ́ rẹ̀ wa náà nínú bíbélì wọ́n máa ń sọ fún wa pé wọ́n ní ọkọ ni olórí nínú ẹ̀sìn tí wọ́n fi kọ́ wa náà tí wọ́n bí wa sí ìntàmọ̀ náà ni pé wọ́n fi àwọn ọkọ wa ṣe olórí ẹ̀sìn Yorùbá wa náà dẹ̀ nìyí àwọn ọkọ ni Ọlọ́run ọba gbé orí lé lọ́wọ́ ṣùgbọ́n tá bá wo àwùjọ wa tí a wà nísìn àwa gan máa rí i pé àjèjì ọwọ́ kan tá a ṣe ń wé kò gbẹ́rù dórí o nǹkan ti di woro sí woro ṣé ọkọ tó lọ láti àárọ̀ tó dé lóru tó jẹ́ pé bó ṣe lọ ló dé tí ìwọ sì jókòó tó jẹ́ pé bí kò mú ṣáná dé bí ò mówó yọ̀dé o ò tiẹ̀ gbìyànjú láti yọ̀dé that kind of a marriage cannot be a successful one even if that man is making billions of naira as a woman if that man is your only means of survival and the marriage crashed due to bóyá companion kìíní yín kò because sometimes ọkùnrin lè má jẹ́yàn burúkú kóbìnrin náà má jẹ́yàn burúkú kó kàn jẹ́ pé ìjẹ́ èèyàn wa méjèèjì ò jọ bára wọn lọ ni ṣé ẹ ti understand ni ló máa mú kí marriage yẹn crash tí marriage yẹn bá wá crash tó sì jẹ́ pé dádì wa náà ni wọ́n fẹ́ẹ́ dé ìnìgbésí ayé tá à ń gbé by the time ọmọdé ti kúnlẹ̀ unfortunately for you ìwọ náà ló máa ní láti cater fún àwọn ọmọ bẹ́yà tọmọtọmọ ló jáde nínú ilé máa yẹn then you will be a problem to the society ìwọ tó jẹ́ pé bóyá ìràwọ̀ ni ẹ́ naturally you have that beautiful life that if you had really worked towards yourself you will make an impact to the society ó wá di ẹni tó jẹ́ pé ó di I don't know how to put it but tá a bá lè tètè múra wa látilẹ̀ kò ní àwọn ìdààmú yìí ò ní máa bá wa ní òjijì tí mo bá wo DM mi nígbà míì màá rí obìnrin míì tó máa sọ fún mi pé kí n jọ bó tiẹ̀ ṣe 5,000 naira ni kí n fún òun mi ì sọ pé 5,000 naira kéré o because ìyẹn máa làágùn náà ó tó rí 5,000 naira ó ti ṣèlú náà rí ṣùgbọ́n èmi náà padà rí i pé ó bú ní kù kí a ṣẹ̀ṣẹ̀ máa ó bù wá kù kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ dúró dìgbà tí ogun òde ìyẹn máa ń di rálẹ̀ dógun ni gbogbo àwọn agbára yìí tí a gbéradì sílẹ̀ fún wa olóńfà tá a ṣe ń ríra wa nínú problem pàápàá jùlọ àwa obìnrin tí divorce tí ìpínyà bá dé láàrin tọkọláya ẹ̀yin gan ẹ̀ ṣe jẹ́ ká bira wa pé kí ló dé tí àwọn ọkùnrin yìí tí àwọn èkì ń live miserable life when divorce commenced ṣebí ìpínyà ṣòjọdé láàrin wa ni báwa ṣe nífẹ̀ẹ́ wọn làwọn náà ṣàṣe nífẹ̀ẹ́ wa rí ṣé ìfẹ́ yẹn ṣé ó tọ́lọ́kàn tiwọn ni àbọ̀kàn tiwa ni òtítọ́ púpọ̀ náà àwa obìnrin má jẹ́ ń parọ́ fún yín kò ń ṣe torí ìfẹ́ là ṣe fẹ́ kúrò kódà mo láwọn obìnrin kan tán sọ fún mi pé níta yóò wí gan kọ́ làwọn ò ṣe fẹ́ kúrò ṣùgbọ́n báwọn làwọn ṣe máa survive báwo làwọn ṣe máa dágbálé báwo làwọn ṣe fẹ́ dá tọ́mọ báwo làwọn á ṣe máa róúnjẹ jẹ ìdí nìyẹn tí wọn ò ṣe fẹ́ kúrò ẹ ti wá rí i pé lot of people are even marriage is not a business center sister mi kan ló lo word yẹn lánàá bint raj lèmi náà tún ṣe tún word yẹn ló ń sìn wọ́n ti wá àti gbogbo wa ti wá sọ marriage as tí bàbá yẹn bá ṣáà ti lówó lọ́wọ́ tó ti lè bọ́ mi kó ti lè sanwó ilé tó ti lè ṣe so ìjọ ẹ má jẹ́ ká gbàgbé pé tí ìpínyà bá wá dé ńkọ́ a gbàdúrà pé kí ìpínyà máa dé o tí ìpínyà bá wá dé ńkọ́ ṣé a kì í rò bẹ́ẹ̀ ni ẹ máa wá rí lot of young vibrant sisters wọ́n ti wá rí jọ̀nàjọ̀nà ju ọjọ́ orí wọn lọ ẹlòmíì ọlọ́mọ kan ni ẹlòmíì ọmọ méjì ìmí ọmọ mẹ́ta ìmí ò tiẹ̀ tí ì bí rárá tó jẹ́ pé tẹ bá wá bí wọ́n pé kí ló wá dé tí ẹ ṣe wá rí báyìí
àtìgbà tọ́kọ mi ti lé mi bọ́ síta nu ilé ayé mi ti rí báyìí. Tẹ́ bá dẹ̀ rí ọkọ, he will still be living his normal life. We are forgetting something, that these men are not daft as well. There are actually some things they saw in us before they got married to us. Like I said, àwọn ọkùnrin ò ń ṣe, wọn ò fẹ́ liability. But tá a bá ti wọlé tán, gbogbo tó máa ń wà lórí wa ni ọkọ mi, ọmọ mi, ọmọ mi, and beautiful life that we were building before. We left it. Then we are more focused on, we left our careers, we left our dreams, we left our ambitions. Then we are focusing on, ta lọkọ mi ń bá sọ̀rọ̀, mo ti bá ń kọ̀wé tiẹ̀. I once lived this life. Sure, you understand? Then we stop, we are now depreciating. Dream wa náà àti ẹ̀rántí mọ́. Ẹlòmíì wà tó pé láti kékeré ló ti wá pé I love to be a mass communicator. Getting into the marriage, ó ti wò pé ọkọ mi bí ó ṣe ní fẹ́yàwó mi, bó ṣe jẹ́ pé mi nìkan ló máa nífẹ̀ẹ́, nílé mi ò gbọ́dọ̀ dọ̀tí. You get what I'm saying? All these are attributes of a good woman. I'm not saying we should not keep it up. I so much love my husband as well. Every reasonable woman would not want to share our husband with another woman. But what are the things that will make them stay? Is it choking them? Choking them will not make them stay, my dear sisters. I was once married, I divorced, then remarried. So mo fẹ́ dàbí lẹ̀kùn ní mi báyìí, mo rínú, mo dẹ̀ tó ròde. Choking a man will make them even run away from you. But when you are busy, I'm not saying you should not have time for your home. A good woman, no matter how, that is why Allah has created us so wonderfully. Ọlọ́run ọba so dá wa obìnrin dáadáa pé a lè multitask. A lè ní ìgbésí ayé ara wa tó wù wá ká gbé látilẹ̀. A lè bá ọkọ wa gbé ìgbésí ayé rẹ̀. A lè ṣe ìgbésí ayé àwọn ọmọ wa dáadáa ká dẹ̀ tún manage inú ilé wa perfectly. Ọlọ́run ọba fún àwa obìnrin ní agbára yẹn. But ibi tá à ń divert ẹ̀ sí, torí wípé àwùjọ wa, àwa gangan là ń intimidate ara wa. Látara wípé a máa ní, ó ti ń bẹ́yàn kan sọ̀rọ̀. How can an ordinary person be intimidating you in your own domain? I think you are getting what I am saying. All these are making us depreciate. Do you even know something? Ẹ jẹ́ kí n bi àwa obìnrin náà léèrè. That man you loved, that àwọn nǹkan tẹ́ ẹ ti wò ní sáà kan, wípé bọ̀bọ̀ yìí ọjọ́ iwájú rẹ̀, mo like bó ṣe ń múra sí live ẹ̀, mo like bó ṣe ń múra sí live ẹ̀. Ẹ wá jẹ́ ká imagine pé a wá fẹ́rù ọkùnrin yẹn tán, ó wá wà stagnant, ó wá ń depreciate. My dear sister, let us be realistic with ourselves. Network padà now. Hey, ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń gbọ́ mi létí o. Ó ga. Jẹ́ ká wá network. Ẹ má bínú èèyàn mi, network ibi náà wà ní o. Yeah, network. Ẹ yẹ kí o bá mi lè add one again. So ẹ̀yin obìnrin, àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mọ̀ bí à ń kọ́gbọ́n, à ń tẹ́tí sílẹ̀, à ń gbọ́rọ̀ láti ẹnu wọn. So ó máa connect báyìí. Network. Why? So ẹ̀yin admin mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi nọ́mbà táwọn èèyàn máa pè wọlé. Ẹ bá mi fi nọ́mbà táwọn èèyàn lè pè wọlé láti bá wa dá sórí ètò wa yìí. Ẹ bá mi fi nọ́mbà yẹn síta sórí prógrámù yìí káwọn èèyàn lè bá a pè wọlé láti bá wa dá sí orí ètò wa. Láti bá wa dá sórí ètò wa. Then ẹ̀yin èèyàn náà tẹ́ bá
tí bá fẹ́ bá wa dá sí ẹ lè request fún video request fún video call so máa hard yín máa lè gbé oyin wọlé láti lè bá wa dá sórí ètò wa so ẹ̀yin admin náà ẹ lè bá mi fi nọ́mbà sí orí ètò ẹ lè bá mi fi nọ́mbà síta fún àwọn tí ó bá fẹ́ pè wọlé ẹ yẹ kí n gbé wọlé. Network yìí kí ló ṣe don't connect báyìí. Network. Èmi nǹkan tó ń ṣe network wa yìí o. I don't know. Ó kàn kọ connecting ni kò ṣe. So ẹ̀yin admin ẹ bá mi hard nọ́mbà táwọn èèyàn lè pè wọlé látòrí WhatsApp. Ó ga o. Nẹ́tíwọ́ọ̀kì wa orí bákan. So ẹ̀yin èèyàn mi ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn in case wọ́n á tún pè padà wẹ̀ láti lè gbé wọn wọlé. But àwọn obìnrin náà ẹ jẹ́ kí mi máa bá wọn continue ibi tí wọ́n ṣe dé. Why tá bá lọ wo topic tó ń fún wa bọ̀ láti ibi tó ti ń fún wa bọ̀. Why tó fi jẹ́ pé after tí divorce bá ṣẹlẹ̀ kò sẹ́nibọ̀dì tó gbàdúrà divorce àbí tó gbàdúrà kí relationship àbí kí marriage wa kó má work out. But why tí àwọn obìnrin tí life àwọn ọkùnrin ṣì máa ń wà standby àwọn ọkùnrin life wọn ṣì máa ń go smoothly after divorce. Kí ló wá jẹ́ pé life àwọn obìnrin míì nínú àwọn obìnrin tẹ́ pé after divorce after àtọkọ lòun ò fẹ́ wa mọ́ after tí àwa àtàwọn ọkọ wa pínyà why tí life àwọn obìnrin míì tí ò fi wà stable why ó sọ lẹ́ẹ̀pẹ́ pé ẹ bá rí ẹlòmíì wà ó ti máa rí bí ọlọ́mọ mẹ́ta tí ò tẹ̀ lẹ́pọ̀ ọlọ́mọ kan gan ni life ẹ ti wà miserable why kí ló máa ń ṣẹlẹ̀ sáwọn ẹ jẹ́ káwọn àdó ká jókòó ká ṣe ronú yẹn pé why tí àwọn obìnrin why tí nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sáà nǹkan tí mò ń sọ bọ́dé wo àwọn obìnrin míì gan liability ni òṣìṣẹ́ ẹ ti gbàgbé pé kí gbogbo wa ká tó wọlé ọkọ a ní dream a ní admission pé I want to be this I want to be that ṣẹlẹ̀ sáà nǹkan tí mò ń sọ I want to be this I want to be that kí wọ́n ṣe sọ lórí a lot of DM wọn ó kún fún pé I'm a single mother lẹ́yìn ìgbà tó kọ mi ti fi mí sílẹ̀ tán mi ì ṣiṣẹ́ mi ì ṣàbọ̀ lẹ́yìn ìgbà tó kọ mi ti fi mí sílẹ̀ tán àti jẹ́ àti ṣe kíkan náà so what are you still doing there nígbà tí ẹ wà ń bẹ̀ yẹn kí ni nǹkan tẹ̀ ń ṣe ẹlòmíì ò mọ̀ pé ní Amẹ́ríkà yìí tó jẹ́ Amẹ́ríkà yìí ẹlòmíì ń ṣiṣẹ́ 4 ó ń ṣiṣẹ́ 5 oríṣiríṣi iṣẹ́ ló wà sísá mi kan sọ kan story kan fún mi lánàá wọ́n ní pé lady yẹn tẹ́ bá rí ilé tí ọkọ ẹ̀ kọ́ ẹ máa ní wow this is beautiful like ẹ bá tó fẹ́ ṣé èèyàn tán àwọn owó lélẹ̀ but ó máa ń na ìyàwó yẹn nínú ilé all the time ní domestic violence ó máa ń ṣẹlẹ̀ all the time ní kò sẹ́nìbọ̀dọ̀ tó máa mọ ìyẹn nínú ilé o ó máa ń na ìyàwó all the time ní so tó bá lè ti dọ̀rọ̀ nínú gẹ́gẹ́ bá yẹn sọ lórí ètò ìlànà àkọ́kọ́ ìyẹn láàlè gbà ìyẹn láàlè sọ pé ìfaradà pátá sọ̀rọ̀ nípa ìfaradà nílé ọkọ ìyẹn wà lára àwọn nǹkan tí àlè sọ pé bóyá kó máa faradà lọ ìyẹn ò sí nípa pé kó máa àfaradà nílé ọkọ tó bá ti dọ̀rọ̀ nínú àwọn sọ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ o ẹ̀yin lẹ mọ nǹkan tó máa pè yìí o èmi ò lè sọ pé kẹ́ fi lé ọkọ yín lọ bọ̀ ẹ̀yin lẹ wà ń bẹ̀ but question kan tí mo fẹ́ béèrè ni pé marriage yìí ti pé 10 years kí ni achievement tẹ wá rí fún 10 years yẹn tẹ bá ní ẹ fi lé ọkọ yín lẹ̀ wọ́n ló ṣe doríkodò nìyẹn pé òun ò máa lá achievement lọ olú àkáǹtì òun gan òun ò ní owó báyìí ẹ jẹ́ ìwò bá mo lè gbé wọlé network yẹn ti gbé wọn jáde padà ẹ jọ̀ọ́ guest speaker wa ẹ bá wa request video again ẹ lè ráyè gbé yín wọlé ẹ jọ̀ọ́ so ó lọ wá sọ fún pé ẹ wà ní ọkọ yín fún 10 years ọkọ yín ló dẹ̀ kọ́lé sọ́tún ló kọ́lé yín sósì yìí ẹ jọ̀ọ́ kí wọ́n tẹ́ bá kúrò ń bẹ́ẹ̀ nìsín kí lẹ́ ṣe ẹ má bínú mo rí pé network ẹ̀ ń frustrate ni. Yeah, network yẹn ni jàre, so sorry about that. Mo sọ pé mo travel. Ṣé pé mo sọ pé mo travel so presently mi ò sí ní Ìbàdàn mo travel.
All right, ma. So ibi tí mo wá yẹn network rẹ̀ ò really down. Why network? Okay, I'm Yeah, I going think back. it's better now. Yeah, it's better back. Okay, so so sorry for the interruptions, everyone. As I was saying, ó dà pé ibi tí mo sọ̀rọ̀ dé ni pé àwa obìnrin a máa ń disvalue ara wa when we are in the Then, marriage. then. Gbogbo obìnrin pátá ló ní taste. So intẹ́yìn fi ní taste yẹn pé this is how I love my man to look. This is the kind of man I want to marry in character, in career, in look as well. Gbogbo obìnrin tó normal pátápátá ló ní taste pé I love my man to be like this, irú iṣẹ́ báyìí, tó bá tiẹ̀ ṣe irú iṣẹ́ báyìí, and kó lè máa múra báyìí, bẹ́yìn ṣe ní taste yẹn, ọkùnrin náà ni. Ṣé wá wà mọ̀ pé èmi náà jẹ̀bi nǹkan tí mò ń bá yín sọ yìí o? Ṣé wá mọ̀ pé àwa obìnrin a máa ń gbàgbéra tá bá ti wọnú marriage? Dream wa lára àwọn nǹkan tọkùnrin ní as taste torí lára wa òun la máa ń kọ́kọ́ ń jùnà. That dream tọkùnrin rí pé this is my taste of a woman, lára àwọn nǹkan tó ṣe approach wa nìyẹn. That is the fact pé I love a woman that is calm, that I love a woman that talks, I love a woman that this, that, you get. Ara àwọn attributes tó jẹ́ taste yẹn ìlàwọ̀ obìnrin máa ń kọ́ ń gbàgbéra jùnù unconsciously, a máa jùnù. This woman, I think she has tendency to be a good mass communicator. She has a tendency to be a good accountant. She has a tendency to be a good medical doctor. Púpọ̀ náà àwa obìnrin tá bá ti marry, àwọn kan ṣì ń wà successful in it, but púpọ̀ náà àwa obìnrin a máa ń wà carried away. Ní chase the dream yẹn mọ́. A máa focus lórí ọkọ mi o kò ṣe báyìí fún mi mọ́ o, kò fún mi látẹ̀ńṣọ̀n, kò ṣe gbá o, kò ṣàwo o. We have forgotten that àwa obìnrin, we are just like new clothes. Aṣọ yìí, this is the second time I will be wearing it. The first day I wore it, lots of people appreciate it on me. I love it so much too. Wow. Obama, I so much love it. Ó lè má jẹ́ òun ló fine jù aṣọ tí mo ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan. But the fact that it's still new, mo love ẹ̀ bàjẹ́bàjẹ́. Báwo obìnrin ṣe rí nìyẹn fáwọn ọkùnrin o. Mo tún ti wọlé ní ìbáyìí. Ẹ má jẹ́ ntẹ̀ tí bá fi máa wọ̀ bí ẹ̀ 5 ẹ̀ 6 sí, ẹ̀yin lẹ́lẹ́ máa rí páṣọ ẹ̀ fìtì ni. Ó lè máa ti sú èmi gangan pé aṣọ ẹ̀ tiẹ̀ ti ń sú mi jàre. That is bí àwa obìnrin ṣe rí. What can make me now still continue to maintain it? Value tẹ́ bá ń fún. Tó fọ̀ ó iron ẹ̀, òun perfume ẹ̀, òun ṣe lẹ́ṣọ̀ọ́. Àwọn kinní yẹn ló máa jẹ́ kí orí ẹ̀ máa wú láti máa tún aṣọ yẹn wọ̀. That is bí àwa obìnrin ṣe rí bí àwọn ọkùnrin. Do you know that when you are depreciating, men will not pick interest again, even if they love you? The love will as well be depreciating. And we have even forgotten that àwa tún mọ rí ara wa dáadáa. Some of us can so nag. But ṣé mọ̀ pé ara àwọn beauties tá bá add mọ́nú character wa ló máa jẹ́ kí wọ́n look away pé she's a nagging wife. Á jẹ́ kó máa look away rẹ̀ díẹ̀díẹ̀. But you don't have any value. O tún jẹ́ èèyàn kan tó máa ń nag ṣàṣàṣà kódà. Ẹ mọ̀ kọ́ sọ pé mọ́tò tó ti lọlẹ̀ yẹn ń juwọ́ sí. I think we are getting what I am saying. Because there is another beautiful woman out there tó máa ṣe I me am available. Ṣẹ̀dẹ̀ má jẹ́ ntàn yẹn àwọn ọkùnrin yẹn ibi tí èrà bá wà olóyin máa ń lọ ni wọ́n. Àwa làwa ò ní choice. Mi ò sọ ní choice tí mo mean, mi ò sọ wípé ní we should submit ourselves to a form of abuse o pé bí ò bá dáa náà mọ kú síbẹ̀, mi ò ní ẹ kú síbẹ̀ o. Exactly. But púpọ̀ náà problem yìí àwa náà mọ̀ ń fọwọ́ ara wa fa personal problems tá a ní. Àwa gangan máa ń fọwọ́ ara wa fa personal problems tí a ní. A man that is adding values to himself,
If he stopped adding values to himself, no matter how much you say you love this man, you will not want to proceed like it's any. Same thing is applicable to our Obinrin. We are now so fond of one thing these days. Oh, come on, me more, but you are in no other religion too. I remembered in my previous marriage, Timba Fe Shadra, I purpose mi ní live yìí gangan ni kí n wá sí náà mi ò sọ mọ́. Ọlọ́run, marriage mi, má jẹ́ kó dàrú, má jẹ́ kó ṣe. Have we forgotten that our purpose in life is just to come and worship God? See, this thing is reality of life. Everybody will not be married. Whether you accept it or not is real. Kì í ṣe gbogbo wa la bímọ. Bí gbogbo èèyàn kan ló ṣe máa kọ́lé. Bí gbogbo èèyàn kan ló ṣe máa lówó. Kò dẹ̀ ṣe gbogbo èèyàn ló máa gbélé ọkọ látàárọ̀ ọ̀dálẹ̀. So, if all these things are reality that we have to face, why are we now still like our purpose in life? We are not facing it again. It is actually very hard to take, but that is the bitter truth. The only thing to kàn jẹ́ pé gbogbo wa la máa ṣe náà ni kú. So why are we now attaching unnecessary things? Allow things to be naturally. Have a free heart. Forgive. It is not easy to forgive, especially to someone who has really, really overhurt you. But you know what? You are as well punishing yourself when you don't forgive people, especially your partner. All these will lead to breakups. And my dear sisters, when breakup bá wáyé, I'm not doing again. Hey, trauma, it is so difficult for some people to survive. I want to tell you something. Last year when my marriage crashed, my previous marriage crashed, there's this lady, she died this year, February. This lady was one of those people that is telling me that, strong, Shegba, kilo one sokons, because that time I was crying around and trying to make things work and all that. This lady was like, kini kan, tokunrin kan ba se kini kan, shebi wa se mi ni. Reality of life sets in for her last year, November. They had issues in her marriage. This lady ran into depression. For like a week, kò lè sọ̀rọ̀, kò lè dìde, kò lè jẹun, in fact, ó ń yàgbẹ́ sára, ó ń tọ̀ sára ni. She eventually died in February this year. For you to know that when reality of life sets in for us, so many people are good at telling you things. Hello there. So, èèyàn wa mo ti wà lórí yóò. live ìdìbò ìjọ ẹ má bínú dé mi ní pẹ́ ṣetán mọ́ ohun conference something ni mo ti fẹ́ ṣetán ẹ má bínú. Bóyá máa ìbèyọ̀ǹda yín nìyẹn. Ànífẹ́ kan bínú o. mo ti fẹ́ ṣetán màá pè yín padà ń sìn. All right then. So bóyá máa ìbèyọ̀ǹda yín nìyẹn, kí ànífẹ́ kan bínú sí wa. Naam. So nǹkan tí mò ń sọ̀rọ̀ so púpọ̀ nù àwa obìnrin la máa ń forí kó kìíní jù. Fine, men are very emotional as well, but ṣe rí òwe obìnrin ni ọ̀tá obìnrin òótọ́ ni o. Bẹ́ẹ̀ni. When trials, especially marital trials, tó bá wáyé, àwọn ọkùnrin wọ́n máa ń òdì tó bá jẹ́ tiwọn. Wọ́n á tètè mú jáde. Kódà ó lè jẹ́jọ́ kẹta gan-an wọ́n ti máa fọmọ mi hàn. Ojú ìgbé ẹ̀ náà. Kì í ṣe pé kò kí ń dùn àwọn náà, ó máa ń dùn wọ́n. Bó torí pé àwọn tètè máa ń get shock absorber mi. Extra, wọ́n á tètè fix wọn. So, but as àwa obìnrin kò ń easy fún wa bẹ́ẹ̀. Aburú tó tún wá wà fáwa obìnrin ni pé àwọn ọ̀rẹ́ wa, àwọn aṣọ ara wa gan-an máa kọ́kọ́ máa fi bú wa. They even distance themselves from us.
They even want to disassociate. They will not even want to. They will disassociate themselves from us. Ṣé ti wá rí pé àwa gangan ló yẹ ká ti máa múra wa, ká ti dira wa lámùrè dáadáa. Ká ti make plan, ká ti ní nǹkan tá a fẹ́ ṣe lọ́jọ́ Ní pé iwájú. kí ẹ bá plan fún divorce o. I am not an advocate for divorce. Marriage is sweet. It's a beautiful thing. Love is a good thing that everybody should feel. I am in love. Do you understand? That you are divorced does not make you not want to be in love again. It's a good thing. And you don't have any reason to be fear to fall in love again. And you don't have any, but you don't need to account to anybody, because some people be like, another thing I want to tell you, my beautiful sisters. Last week, I met one woman. The woman is over 50 years old. She had just a child, and she's divorced. She's been divorced, I think, maybe 15 years ago, not a divorce, according to her. The woman, when she divorced, I think just 2 years after she divorced, she luckily found another man who so much loved her. But people were advising her, mójútó me, lọ mójútó ṣẹ́, lọ mójútó gbá, lọ mójútó àwò. Ó ti mójútó báyìí. The woman is living a very miserable emotional life, like emotional trauma. Tí woman yẹn live lọ́wọ́ tó wà kò ṣeé sọ. Wọ́n ti wá shrink. In fact, she's extremely depressed. Why? Presently now she needs a man. And she's not saying who she wants. Sure, you get what I'm saying? The day she and I were talking, she was cutting gbogbo àwọn tán advice ẹ pé ntọ́rọ̀ rẹ̀ kàn kọ́nù. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹlòmíì wà tó jẹ́ pé tó bá divorce lọ́dún ọdún yìí náà ló máa rọ́kọ mi. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ní the next 5 years ló máa tó rí. Ẹlòmíì wà tó jẹ́ pé ní next year ló máa tó rí. Ìgbà tó lóun ọba bá kọ ni, not when people say you should. God's time is what you should, okay, like there's one lovely sister, I follow that online, AY Nana. You guys can go on her page. She's one of a very strong, lovely woman I so much love. I've never seen her in person, but this woman, like, she's a Muslim. AY Nana, go on her page and go on her page. She's kind of very funny like this. Obviously, she has 2 beautiful kids, and the 2 of them are girls. In fact, the girls are grown. She was divorced. She remarried last month. I don't know how long she's been divorced. I can't say, because I don't think I ever came across the numbers of years she's been divorced. But from the ages of her kids, I can say it's been long she's been divorced. You understand? She's remarried again last month, and she's happy, even to a man who has never been married before. She does not feel less of herself. She does not allow society to dictate her life to her. A lot of us live a life that society wants us to live. You know, if she had lived, or if she's living the life society wants her to live, maybe she will be dead by now. May God forbid. Why are you bothered? Kíni ẹ tiẹ̀ máa ń run mí nú? Káwọn èèyàn máa ní Sister Monsura kí lẹ rò páwọn èèyàn ó wá wí. Kí ló kàn yín pẹ̀lú táwọn èèyàn ó wí? Tẹ́ ẹ bá sórí ibú àwọn èèyàn ó kúkú sọ̀rọ̀. Tẹ́ ẹ bá kúkú àwọn èèyàn yẹn náà máa kọ́kọ́ máa post picture yín kiri gone so soon. Why can't you just make yourself happy in an halal way? Sure, you understand? We need to just face reality of life. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tí
ó bá dojú yé tán láṣẹ̀ṣẹ̀ wá mọ́ pariwo ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n mi lóbìnrin, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àbúrò mi lóbìnrin, ẹ̀yin tẹ́ ẹ àjọjọ jẹ́ akẹgbẹ́. I need láti dira wa lámùrè. We need to be strong because the society awaits us. They are looking up to us. And just know one thing, you can't be good for everyone. Because you are tó bá ti wà for everyone, definitely you should. Everybody cannot just be for you because àwọn èèyàn kan náà wà tó jẹ́ pé èèyàn rádaràda ni wọ́n. They should not be your this thing. So that someone, hi baby, how are you, darling? That someone is what's it called? Bully ẹ. Ó wá wò pé ṣé ò ti tán fún ẹ báyìí? Ìwọ ni kó má gbà tí bully yẹn tí wọ́n fi wá ní pé kò wá tán bí. Ẹ jọ̀ọ́ ẹ má bẹ̀rẹ̀ jẹ́ sáré sọ̀rọ̀ kan fún àǹfààní àwọn tó bá fẹ́ béèrè question. Ẹ jẹ́ ká drop question wa down. Ẹ fẹ́ béèrè question lọ́wọ́ wọn. Ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn. Ẹ bá wa drop question down. So a máa dá yín lóhùn because time wa ti fẹ́ pé gan. So a ṣì ní bí i 10 minutes. So fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè question, ẹ bá wa drop question down. Ẹ ṣé ọ̀rá ẹ má bínú jàre. Ẹ bá wa tẹ̀síwájú. So according to our topic, I don't know if I handled it well. You understand? I don't know if the topic is well handled. So tó bá jẹ́ pé mo treat topic yẹn well. What divorce lead a woman to? Àwọn aburú tí divorce máa ń lead obìnrin sí. Àkọ́kọ́ ni pé yóò kó wa sí ìrònú ayérayé tí o bá gbà á láàyè. Tí ó sì fi lè yẹ kó mọ́ gbà á láàyè ni pé gbìrẹ̀ lámùrè. Mi ò ní pé ẹ máa gbọ́ gbìrẹ̀ lámùrè tí mi ò ní pé you should be prepared for divorce o. But be a strong woman. Walaikum salam rahmatullahi brother Lukman. Be a strong woman. Even not only for divorce alone, be strong. And another mistake tí àwọn èèyàn ṣe tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti scam àwọn èèyàn lọ gidigidi gan. My dear sisters, divorce is not a spiritual problem. Sister Ìfẹ́dọlápọ̀, àwọn obìnrin tó ti kó sí páńpẹ́ àwọn àpùrọ́ kan tó máa ń pera wọn ní àwọn ń bá wọn ṣiṣẹ́ yẹ̀wò, àwọn ń pera wọn láwọn àáfàá, pera wọn ní kinní kan. Our sisters, I need láti jẹ́ kí orí wa ó pé kẹ́ ẹ má lọ bọ́ sọ́wọ́. Wọ́n á gbowó lọ́wọ́ yín, wọ́n á tún bá yín sùn ní o. Divorce is not a spiritual problem, no. Tí compatibility ò bá ti sí mọ́, tí ìfẹ́ sì lè wà gan kí ẹ pé ẹ wà compatible. Then let the both parties go separate ways. Àwa obìnrin la máa ń try láti ṣe push further. But once the divorce comes, you don't need to be like, wọ́n ń ṣe mí ni, àwọn kan ti sọ wípé ní màá kọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan wà tó jẹ́ pé inú wọn ò dùn sí marital issues ni. Everybody get their problems, my dear sisters. Fine, even kò bímọ gan, àwọn kan wà tí inú wọn ò dùn sí. Kò kọ́lé lónìí, àwọn kan wà tí inú wọn ò dùn sí. So the moment you have issues in your marriage and you are making people brainwash you that wọn àti ilé yín náà ti ṣọ́ wá, àbórogún kan àbí èèyàn kan tó fẹ́ bọ́ fọ́kọ rẹ ló mórúkọ ẹ káàkiri, irọ́ pátápátá ni. Don't let them scam you. The whites as well are having divorce. Why are they not attaching it to spiritual problem? Àwọn òyìnbó náà ní spiritual divorce. So it is not happening in our environment alone. Kò ń ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan, pàápàá jùlọ kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló ti ń ṣẹlẹ̀. Tó bá ti wá dé, wọ́n á mọ yọjú kiri, àáfà, sì dákun, kí lẹ lè bá mi ṣe, kó tiẹ̀ pè mí, kí mi àti ẹ̀jọ̀ máa fẹ́ra wa padà. Ìyẹn á tún bá gbígbékúgbé lé lọ́wọ́, á ní
ó ní nǹkan kan tóun gbọ́dọ̀ ṣe pé á fipá bẹ́ẹ̀ sùn gbogbo ẹ̀ pàtẹ́ túyá ẹ máa gbélé yẹn lọ bóyá after àgbà tó bá bí gbogbo ọmọ inú ẹ̀ tán tó bá darúgbó lójú ẹ̀ á tó là bí tẹ bá ti ń tojú wọlé. tó sì jẹ́ pé ní o ní dream tó yẹ kó o lọ lò tẹ kó o fi hard value gidi mọ́ láìvẹ́ o ti lọ fi lò sínú ilé bàbá oníṣègùn délé mọ̀ pé ẹ̀ yọjú torí. Divorce is not a spiritual problem. Everybody ó gbọ́dọ̀ wà spiritually ìmọ̀ mo ṣe lè sọ tó bá ti ń kírun tó ń ṣàdúrà tó ń ṣe àwọn nǹkan tó yẹ kó máa ṣe tọkàn rẹ náà dẹ̀ wò pé yes mi ò ṣàbúrú sọmọnìkejì mi. pé we should be kí ẹ máa káàkiri pé mi ì mọ̀ wí jù báyìí lọ bóyá ni òde pẹ́ lè mọ̀ ọgbọ́n yín gbọ́ jù báyìí náà lọ. ẹ ṣé I really appreciate it. Thank you so much. So that we are any questions sílẹ̀ níbi bí yìí báyìí. So gẹ́gẹ́ bí mọ́mí wa ṣe sọ fún wa sísá wa mo ṣe sọ fún wa. mọ́mí wa o. ká strong ká jẹ́ strong woman ká jẹ́ strong lady ẹ má máa jẹ́ ká jókòó tètè rẹ sílé ọkọ pé ọkọ mi ló ń ra pátá fún mi ọkọ mi ló ń ra aṣọ ọkọ mi ló ń ṣe gbogbo ẹ̀. Normally ọkọ lè gbé aṣọ dé ọkọ ní ìfẹ́olúwa mo bẹ ra ilé wa a dẹ̀ máa appreciate thank you but ẹlòmíì gan lẹ́ pé nǹkan tó fi máa ṣe bẹ̀ gan ọkọ ló máa bá wa rà wálé pé dáàdì wa tẹ bá ń bọ̀ o àní máa gílé o dáàdì wa tẹ bá ń bọ̀ o àní gbà kan o dáàdì wa àwọn ọmọ yín fáìtì wọn ti ṣe ẹ jẹ́ káwa náà ẹ má yẹ ká jẹ́ liability fún àwọn ọkọ wa kí ni yẹn máa ń sún ọkùnrin pé liability ẹ máa rí àwọn obìnrin míì gan wọn lówó ọkọ wọn lówó but they will still mo ní a lot of sisters pé wọn ní ọkọ wa ní ká má ṣiṣẹ́ o àwọn jókòó kalẹ̀ ni o ọkùnrin tẹni kẹ má ṣiṣẹ́ pé ìjókòó kalẹ̀ yẹn náà ó sì máa padà ṣú lọ́jọ́ kan anything ló lè ṣẹlẹ̀ Ọlọ́run ló mọ ọ̀la anything ló lè ṣẹlẹ̀ ẹ jẹ́ káwọn obìnrin náà à ní pé ká sọ pé ká máa ní divorce à sọ pé divorce is a good thing or something like that but anything ló lè ṣẹlẹ̀ aṣáwa ní ayé yìí náà ni gbogbo nǹkan ń ṣẹlẹ̀ so ẹ jẹ́ káwa náà ká jẹ́ obìnrin strong woman mísítà kan ọkọ wọn ní pé kó máa ṣiṣẹ́ kó máa jókòó òun tẹ̀ lọ school ni bọ́ pé kó ṣiṣẹ́ kó lọ school yẹn náà ó máa tọ́jú lé ó ń ta báàgì ó ń ṣe sábà ó ń ṣe lọ́dọ̀ àwọn ìlọ́dọ̀ kìíní kan tẹ́ ṣáàtì máa mọ̀ pé inú ọkọ yín kó máa dùn pé àmúni ó máa ṣiṣẹ́ but ó ń rí little things change ń wọlé support ọkọ yín owó ilé òpè ẹgbà kan tèmi náà nílé iṣẹ́ ọ̀rọ̀ sáà kan tí mò ń sọ ẹ jẹ́ káwa náà jẹ́ strong lady ẹ jẹ́ káwa prayerful àwọn nǹkan báyẹn nǹkan tí torí tá a bá kí n ṣe gbogbo nǹkan báyìí tí marriage tó bá wá tí divorce bá wá lóde or anything bá wá lóde a máa wà lẹ́yìn ni ṣóbìnrin tí ò màdúrà gbà tọ̀ lọ́n tẹ́lẹ̀ tí ò kí ń gbàdúrà ṣóbìnrin tí ò tiẹ̀ ta nǹkan kan rí lábàtí sọ pé ó ṣe kíní kan ẹ ọ́sà kan tí mò ń sọ so yẹ káwa náà ká jẹ́ obìnrin tó ní akíkanjú tó strong because àwọn obìnrin tí dájú wa kọ́ bá wa sọ̀rọ̀ lórí program yìí ni ṣé wọ́n ní pé nǹkan tí ò yá àwọn obìnrin ni pé tí àwọn ọkọ wa tó bá ṣe tá bá ṣe wọlé tá fi wọlé wọn tó bá ṣe ń bá wa sùn sí òní love yẹn reduce ní mind wọn òun dẹ̀ làwa ń love wọn sí ṣe ẹ̀rọ táyà kan that means pé àwa ń depreciate lójú wọn so ẹ jẹ́ ká obìnrin náà ká wà nǹkan èyí náà lè sọ ká wà nǹkan tá a fi lè tiẹ̀ máa fi appreciate ilé ọkọ wa it's not about pé kinní kan káwa náà wà nǹkan tá a fi lè máa appreciate ọkọ ọgbọ́n máa fi sọ pé àyàwó mi kinní kan so ẹ jọ ẹ jẹ́ ká jẹ́ akíkanjú obìnrin ẹ má yẹ ká jẹ́ pé pàtó bá wá yá tán la máa ṣe sọ pé èmi nìkan ni mò ń dágbé gbá èmi nìkan ni mò ń dágbà wò ẹ understand ẹ jọ so ó dẹ̀ kó wọn ní question fún yín tábà dẹ̀ ní question a máa rí lórí ètò fún àwọn tó bá fẹ́ pè wọlé àti fi nọ́mbà tó máa pè wọlé sórí WhatsApp síbẹ̀ yẹn àwọn admin mi ó dẹ̀ pé wọ́n ti sùn àbí wọ́n ti jáde so a fi nọ́mbà tó máa pè síbẹ̀ yẹn so ẹ ṣe gan ẹ ṣe sister Monsurat tẹ tá a pè yín tẹ wá àwọn máa rí bíbá lágbára Ọlọ́run inshallah àwọn máa rí bíbá. Thank you so much for having me on your program. ẹ ṣé ma thank you so much ẹ ṣé ma I really appreciate ma. So ẹ̀yin èèyàn mi nílé lóko ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu sister Monsurat.